lẹ́kẹ̀ tí bẹ́ẹ̀ ní rárá ní. Ọlọ́run ti rárá púpọ̀ tóbi lọ́lọ́. Ẹni bí lọ́nà gbẹ́gbẹ́ rí mú. Ọlọ́yà máa sọ̀kọ̀ ẹni yóò sì jẹ́lẹ̀ ẹni. Ọmọ yẹn bọ̀ ọmọ ọdún ní ayọ̀ lọ́sí máa ṣe. Ọlọ́run pápá bẹ́ẹ̀ tù ìtagbà lára. Abẹ́rẹ́ àti mọ́gbà ibi gàgàgà lára bẹ́ẹ̀ sí. Òjòjò ní wọ́wọ́. Òjòjò ní wọ́wọ́ mọ́mọ́ lè ná ògógó lára náà yẹ. Adébẹ̀yọ̀ kókó lára rẹ̀ sí máa yẹ. Bàbá mi ni ẹgbẹ́gbọ́n mi ni. Bàbá mi kí ọ̀nà mi máa lọ́jọ́. Mo lọ́wọ́ onírọ̀ tẹ̀tẹ̀nù bí o ṣe bí ọmọ lọ́wọ́ wa. Ó ti yẹ jẹ́ bá délé bàbá rẹ̀. Ọmọ Ìlara ọmọ Ìlara ìjẹyẹ fòfò ibi ayẹyẹ òrókò. Alárọ̀kọ̀ sáyẹ òun bá bò lọ. Ìwọ lọ́lọ́ máa bẹ yóyè. Ọmọ òjòyè òye wù ní jẹ. Ọmọ lẹ́lẹ́ jẹ́ àjàgbàgbàdé. Ọmọ túnú tẹ̀bí ẹni tẹ́ fa. Ọmọ adínlálẹ̀ bí àlá. Ẹ̀yin ọmọ lọ́dún òsìjì. Ọmọ rẹ̀ gbàgbàgbàmù. Mímí nínú ilé bàbá tó bí ilé ọmọ ni. Ọmọ yàyà nílé. Anírò kan ṣoṣo lóko jìgbìnì. Ọmọ alágbọ́n pàgọ́. Èsì kòkó fún àwọn kú síbẹ̀. Ọ̀nìgbẹ̀dùn ọ̀kì tó ní. Wúragá gbélé òsìn. Mímí nínú ilé bàbá tó bí ilé ọmọ ni. Lónìí mo rí ìbàdàn àwọn bẹ̀rẹ̀ yìí. Ọlọ́run dùn wọ́n. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Adébáyọ̀. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Ọmọ yóyè bọ̀. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Bàbá mi lọ́lá. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Bàbá mi jẹ́. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Bàbá ọmọ lọ́lá bọ̀. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Bàbá Kàbírá. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Bàbá Ọlátúnjí. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Ọkọ Mọ̀dínà. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Ọkọ Mọ̀nílọ́lá. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Ọkọ Olúwàbùnmi. Ọ̀pọ̀ ọdún ọkú yeye dùn. Ọdọọdún ní ìlànà ológun. Aládọ́dún ẹ̀wà wà ní. Ọdọọdún wíwí abíyáyá sàádọ́ta. Àkàlàmọ̀gbò níṣẹ́ ẹgbẹ̀rún ọlọ́lẹ́yò. Ọlọ́run dùn. Ó sọ pé ilé yìí ná nínú owó nínú ọlá pẹ̀lú ẹ̀rọ ni. Adébáyọ̀ ládùn nígbẹ̀yìn ọ̀rọ̀. Àrí bàbá bí ẹlẹ́rẹ̀ pẹ̀lú ló ń kéwì. Èmi ẹ̀ tí a mọ̀ sóràtún yíyá nàbì náà